Action. Hallelujah, ìwọ ni mo jẹ́ṣẹ́ náà àkọsílẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Hallelujah, èyí tó bá wo Jésù yóò yẹ. Wo kò yẹ arákùnrin, wo kò yẹ, wo kò kí o sì yẹ. Hallelujah, kò sínú ọ̀rọ̀ rẹ̀. Hallelujah, pẹ̀lú tó bá wo Jésù yóò yẹ. Hallelujah, mo jíṣẹ́ náà fún ọ lẹ́nu. Ìgbẹ́ àtọ̀kẹ́ wá ní. Hallelujah, Jésù sọ mo mọ̀ pé ó tọ́ ni. Wo kò yẹ arákùnrin, wo kò yẹ, wo Jésù kí o sì yẹ. Hallelujah, kò sínú ọ̀rọ̀ rẹ̀. Hallelujah, pẹ̀lú tó bá wo Jésù yóò yẹ. I know why hallelujah, I'll be I look it through. About what is in me, hallelujah, oh, me can only down. Wo kò yẹ arákùnrin, wo kò yẹ, wo Jésù kí o sì yẹ. Hallelujah, kò sínú ọ̀rọ̀ rẹ̀. Hallelujah, pẹ̀lú tó bá wo Jésù yóò yẹ. Wo kò yẹ arákùnrin, wo kò yẹ, wo Jésù kí o sì yẹ. Hallelujah, kò sínú ọ̀rọ̀ rẹ̀. Hallelujah, pẹ̀lú tó bá wo Jésù yóò yẹ. Amen. Hallelujah. Good morning, everybody. Good morning, good afternoon, good evening. Top of the day to every listener of this program this morning. We've come your way again. The questions and the answers from the Bible. Ìbéèrè àti ìdáhùn láti inú Bíbélì wá. Bí mo ti sọ síwájú, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa. It is an interactive program. If you want to join us, whether on TikTok or on Facebook, you are free to join.
YouTube nìkan oṣù láti lè go live. We are live on TikTok and on Facebook. So you are free to join us if you want to be part of it. If you have any question, either we are operating two languages, Yoruba language and English language. Kódà project ti lọ fẹ́ fọ̀. Adalo in Ekiti dialect, in Yoruba language and in English language, whichever you can flow with. So the Lord himself and the Bible will provide the answer. Bible provide all woman answer, all woman questions. There's always answer to every question we might need to ask. Question about us, question about our environment, question about Jesus, question about Holy Spirit, question about God the Father, question about the Trinity, question about human race or races of men, question about white skin race, question about black skin race, any question that is bothering you about second coming. Yesterday I was doing research about second coming. The book of Isaiah said that at the end time there will be river in the desert. Yesterday I made a research about Sahara Desert. Come and see water gushing out from the floor, flowing river, snow everywhere, flood in desert. That has never happened in our own age. So things are changing. The planet Earth is preparing for Messiah to come. Question about government. Journalists kan ti ń lé mi kiri láti bí ọ̀sẹ̀ méjì mi ò fún ní audience torí I'm tired of speaking to Nigerian journalists. Nígbà bá wí kọ́nà máa gbé jáde wọn nílé sòótọ́ wọn ní about government ni ẹ bá sọ̀rọ̀ tí ò dá nípa wọn pé wọ́n ó mú àwọn tó sì ń ṣèjọba lọ́wọ́ àwọn ló criticize government jù ní gbogbo ìrìn àjò ayé wọn bẹ́rí kì í fẹ́ kán múdà kọjá níwájú orí wọn. So any question bothering us, you can put it in comment box, send it to my email, send it to my WhatsApp number. My number is there. You can, and then so you are welcome live also. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Father, we thank you this morning. We glorify your holy name. We give you praises. We give you honor, take glory in the mighty name of Jesus. We have so many questions bothering our lives. You are the only one that provide answers now and forevermore. We are pleading that you speak to us this morning, and a little question we're going to provide answers to. Let your spirit guide us. Let your power guide us. Let your word guide us. Father, we thank you, bless you. In Jesus' wonderful name, we prayed. Amen. Beloved, we are in for the program. Genesis chapter 3, 9 to 13 la fẹ́ wò. Ìbéèrè tí Ọlọ́run kọ́kọ́ bi ènìyàn léèrè gan-an ni a fẹ́ wò láàárọ̀ yìí. Ká sì gbọ́n ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Mo ti sọ fún wa ìbéèrè àti ìdáhùn ṣe pàtàkì sí ayé gbogbo èèyàn. Fọ́ọ̀mù tá à ń fill nìyẹn, ìbéèrè àti ìdáhùn ni. Kò sí ohun tá a fẹ́ ṣe láyé, ìbéèrè àti ìdáhùn ni. Bánjọ Olúwadámilọ́lá, you are welcome. God bless you. God bless you as you join us on Facebook. We are live on TikTok too. Little Dave ní TikTok account yẹn. Okay. So let's look at Genesis chapter 3. Genesis chapter 3 verses 9 to 13. So àwọn ìbéèrè tá a fẹ́ yẹ̀wò láìdí, I think there are about four of those questions. Ìbéèrè mẹ́rin ló ti ẹnu Ọlọ́run jáde sí èèyàn lẹ́yìn tọ́lọ́run dá ènìyàn náà tó fi sínú ọgbà Édẹ́nì tó padà wá. By the time God is coming to visit us for the first time, God threw 4 questions to us. I think about 5 or 4. We are going to read from Genesis chapter 3 verses 9 to 13. Gbogbo ẹni tẹ́ bá ń wọ̀ ẹ bá fi sí comment box. Mi ò fi sí topic ńbẹ̀. But the Lord God called to the man and said to him, where are you? Ìbéèrè àkọ́kọ́ tó kọ́kọ́ tẹnu Ọlọ́run jáde sí èèyàn láyé nìyẹn. Níbo ni ìwọ wà? Àwa fúnra wa bí tá a wà lẹ́ni a lè béèrè wa léèrè ńbo la wà. Ó jẹ́ àṣà mi tí bá pé èèyàn
bóyá àwọn pásítọ̀ tí a jọ ń ṣiṣẹ́ mi ò ní lè dá yín lóhùn níbí mo wà live ẹni tó ń pè mi ò ní lè dá mo ti sọ síwájú ẹnìkan àǹtí Tolú ẹ káàárọ̀ ṣé Adálájí ẹ kú wíkẹ̀dì ẹ kú àṣeyọrí ọmọ yín tó parí ní University of Ibadan. I identify with your success and your family success. God bless her for you in the mighty name of Jesus. So the question and answer this morning is 4 questions that God asked from us from Genesis chapter 3 verses 9 to 13. Ìbéèrè mẹ́rin tí Ọlọ́run kọ́kọ́ bi ìran ọmọ ènìyàn láyé ni a fẹ́ wò láàárọ̀ ìkákẹ́kọ̀ọ́ ń pa ẹ̀. Ayé wa ló máa provide ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. But the Lord God called to the man and said to him, "Where are you?" And he said, "I heard the sound of you in the garden, and I was afraid because I was naked, and I hid myself." Ìdáhùn ènìyàn nìyẹn. Ọmọ́táyọ̀ Tèmítọ́pẹ́ Peter, you are welcome. Olúwaṣẹ́gun Olúwatóbilọ́lá, you are welcome. Ìbéèrè tí Ọlọ́run kọ́kọ́ bi èèyàn léèrè ni a fẹ́ wò láàárọ̀ yìí. So Genesis chapter 3, 9 to 13. Mo ti ka ẹsẹ̀ ìkẹsàn àti ìkẹwàá. Bí Ọlọ́run bá bi wọ́n náà léèrè lónìí pé ńbo ló wà, kí ló ṣe o máa sọ pé o fara pamọ́ ni? Ṣé ibi tọ́lọ́run fẹ́ kó wà ló wà bíbi tí wọ́n fẹ́ wà fúnra ẹ̀? Yeah. So ńbo ló wà? Kí ló ń ṣe? Tóyìn olówó kéré. Ó ti di Tóyìn David ìsìn tó sìn, you are welcome. Thank you for joining us. Question and answer question from the Bible, Genesis chapter 3, 9 to 13. Ìbéèrè mẹ́rin tí Ọlọ́run kọ́kọ́ bi ènìyàn láyé ni a fẹ́ gbìyànjú láti wá ìdáhùn sí láti inú Bíbélì kan náà. Ìwọ fún ara rẹ wàá dáhùn pé ogunlọ́gọ̀ èèyàn ni ò sí níbi tọ́lọ́run fi sí. A máa ń ní àwọn reason fúnra ara wa. Níbo ni ìwọ wà? Ó ní mo wà ní òwò, mo fẹ́ ara mi pamọ́. Ṣé ibi tọ́lọ́run fẹ́ kó wà ló wà bó ń gbìyànjú àti fẹ́ ara ẹ̀ pamọ́? Mo wà ń bàdàn ẹnìkan bi mí léèrè question. Ó ní bo ni obìnrin yẹn wà? Mo ní mi ò mọ̀. Ó lẹ́ẹ̀mọ̀kẹ́. Mo ń torí pé mi ò mọ ibi tó wà. Mi ò mọ ibi tó wà. Ó ní ìgbà tó ń pẹ́ ṣé wọn náà ò béèrè olóòsọpá Àbújá lòun wà ní ìsìn tó ń gbé. Mo ní tó sọ fún ọ nìyẹn. Mo ní ẹ̀ bá béèrè pé ń bo l'Ábújá, kí ló ṣe l'Ábújá, kí ló wá dé Àbújá. Àwọn intelligent question, of course when you ask some intelligent question, ó ní nǹkan ẹ fi mọ̀ pé irọ́ ló ń pa àti àìṣòdodo. Níbo ni ìwọ wà? That's the first question. Verse 11. And he said, "Who told you that you are naked?" Níbo ló ti rí information yẹn? So téèyàn bá fún ẹ ní information, ó yẹ ká tún máa fi béèrè pé níbo ló ti gbọ́, tá ń sọ fún ẹ. Ọlọ́run bi Adam léèrè nígbà tó sọ pé òun wà ní òun farapamọ́. Bọ́lá Yọmí ẹ káàárọ̀, ẹ kú ijọ́ mẹ́ta, pásítọ̀ báwo ni ìyàwó yín tó fà ẹ̀kọ́ àtàwọn ọmọ yín? God bless your family, God bless your ministry. Question and answer every Saturday morning. Question from the Bible. You are free to join us. You can come on camera to answer both questions too and contribute. Everybody is free. We make it an interactive program, and it is both Facebook Live and TikTok Live. Okay, I'm reading verse 11. He said, "Who told you you are naked?" That's the second question. Ta ló sọ fún ọ? Who? Sources of your information ó ṣe pàtàkì sí ayé ẹ. Tó bá ń parọ́ ńkọ́, kí ló ṣe fẹ́ mọ̀? So, all right, who told you you are naked? Third question. Have you eaten of the tree of which I commanded you not to eat? Ó di ìbéèrè mẹ́ta. Number 1, níbo ni ìwọ wà? Ìkejì, ó dáhùn, ó lóun farapamọ́ torí òun wà ní òwò. Ọlọ́run ti bi léèrè, tá ń sọ fún ẹ pé ó wà ní òwò. Kò lè dáhùn yẹn, kò lè fèsì torí kò sẹ́ni tó sọ fún ẹ ló mọ̀. Ó lóun farapamọ́. Ṣé o ti jẹ èso tí mo ní kó má jẹ ni? Ó wá provide. Nínú ìbéèrè mẹ́ta náà, Adam could only provided 2 answers. There was no answer to the second question. Who told you? Bí wọ́n bá fún mi ní information tí ò bá fẹ́ kí n reveal identity o, máa ju tó sọ dànù ní torí àwọn èèyàn ń parọ́. Ẹ má sọ pé mo sọ fún ẹ, má béèrè o. Má béèrè kí ni? Kí ló ṣe máa fún mi ní information tó ní kí n má wádìí ẹ̀?
o sì fẹ́ kí n gbé ìgbésẹ̀ lórí n tó sọ fún mi. People are delicate, people are dangerous. I wrote something, ẹnìkan post a game, tọkọtìyàwó wọn ṣe game, wọ́n kówó sílẹ̀, tó bá fi agolo méjì wọ́n á dàrú tó bá ṣe, tó bá ti gẹ̀ẹ́tẹ̀ àmúsápò, ìyẹn ọkùnrin ọkọ àtìyàwó ni wọ́n máa yíjú sẹ́gbẹ̀ẹ́, obìnrin yẹn yí ojú ọkùnrin yẹn sẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ ra mú kiri tán fi pamọ́ sábẹ́ agolo méjèèjì, ó fi sínú bra, ó wá da agolo rú. In fact obìnrin yẹn wìn ní gbogbo owó yẹn pátápátá, ọkọ ò mọ̀ pé òun tán fi ń wìn ní, ó ti mú kúrò bẹ́ẹ̀. Mo wá kọ́mẹ́ǹtì síbẹ̀, mo ní from the serpent to the woman, and woman is given to play game. Apology to all women online. Tí mo kọ síbẹ̀ mo sọ very funny. Now ẹ wá wo ìdáhùn kẹta verse 12 now. The man said, the woman whom you gave to be with me, she gave me fruit of the tree and I ate. Then the Lord God said to the woman, what is it that you have done? Verse 13. Now, Ọlọ́run wá kọjú sí obìnrin, kí ló dé tó o ṣe èyí? Kí ló lọ ṣe léyìí fún? And obìnrin náà dáhùn, ó ní the serpent deceived me and I ate. Kò dáhùn tán o, ó ní I ate. Kò sọ pé òun fún ọkọ òun jẹ, kò jẹ́wọ́ ìyókù. Nínú ìdáhùn àti ìbéèrè tó máa ń jáde sí wa láyé, every human being always has something to hide by providing answer. That's the thing we need to know. What I feel from you, ìgbà tí mo wọ Federal Housing Authority, bachelor ni mo fi wọ bẹ̀. I was 21 or so, yes 21. Nígbà tí mo wọnú iṣẹ́ ìjọba, Akínadé Akínwùmí, you are welcome. So mo wá ń fill form, mi ò sì tí ì marry, I was 21 gbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba. Wọ́n wá ní Akin fill síbẹ̀ pé mo ti gbéyàwó. Nígbà tí mi ò tí ì gbéyàwó, wọ́n ní ìgbéyàwó orí fáìlì ni àtọmọ inú fáìlì máa kọ síbẹ̀ pé mo bímọ 4 pé mo wá ní mi ò lè ṣe. Ṣé mọ̀ pé torí pé mi ò kọ síbẹ̀, oṣù 5 mi ò gba sálárì ní Federal Housing Authority. Oṣù 5, oṣù kẹta ló yẹ kán sanwó mi. Ìgbà tí wọ́n kí ló dé bẹ́ẹ̀ sanwó iṣẹ́, wọ́n ní mi ò tí ì parí fọ́ọ̀mù tí mo fi pé mo ṣe máa sọ pé mi ò gbéyàwó. Wọ́n ní kọ síbẹ̀ pé gbéyàwó. Mo rántí clerk ó gba báyìí, ó ní kò ní ṣe complete o. Kí ló ṣe máa wọṣẹ́ láì tí níyàwó? I was 21, mi ò tiẹ̀ tí ì lálàmẹ́ tí màá fẹ́ ilé ayé mi. Wọ́n dẹ̀ bá mi kọ síbẹ̀ pé mo ti gbéyàwó, mo ti bímọ 4. Òun ló fi jẹ́ pé nígbà tí wọ́n á sanwó leave owó family fún mi, mi ò ná owó yẹn, mo lọ donate sí church nítorí pé mi ò níyàwó, mi ò bímọ. Ogunlọ́gọ̀ nú àwọn ìdáhùn àti ìbéèrè la máa ní ohun tá à ń fi pamọ́, tá à fẹ́ kéèyàn ó mọ̀, àwọn ohun tó dẹ̀ ń kó bá wa nìyẹn. Tá a bá kíyèsí ìbéèrè 4 gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ ṣiṣẹ́ lórí ìbéèrè 4 tí Ọlọ́run dá lu èèyàn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ rí i pé ìkan Ádámù ò dáhùn rárá, ta ló sọ fún ẹ pé ó wà ní hòhò? Kò fèsì, ó gbé ìdáhùn yẹn mì. Ìbéèrè kẹta, ṣé o ti jèso ní? Ó wá dáhùn yẹn, ó ní obìnrin ni. So ìdáhùn tá a máa kíyèsí ẹnì kejì, ó máa rọ̀ wá lọ́rùn láti dáhùn ká lè escape ìdájọ́ tó máa tẹ̀lé. Then nígbà tó wá kọjú sí obìnrin, kí ló dé tó o ṣe léyìí? Kí ìwọ obìnrin yìí, why did you do this? Gbogbo wa la máa ní reason tá a fi ṣe nǹkan why tá máa bí wá léèrè kí nìdí tá a fi ṣe. Àwa fẹ́ dodge responsibilities pé ẹnìkan ló fà á, ìṣẹ̀lẹ̀ báyìí ló fà á, kíní kan ló fà á. Of course àá padà wá wo ìdájọ́ Ọlọ́run tó tẹ̀lé. Àwa lọ sínú àwọn ìbéèrè yẹn láti fi díẹ̀ kún. Bẹ́sẹ̀ obìnrin náà wá dáhùn pé ejò ló tàn mí o, èmi sì jẹ, ṣùgbọ́n kò dáhùn ẹ̀tàn pé òun fún ọkọ òun jẹ. Ṣé ẹ rí pé kò dáhùn tán? Ádámù ò dáhùn ẹyọ kan rárá. Ta ló sọ fún ẹ pé ó wà ní hòhò? Kò lè dáhùn yẹn, kò rise up, kò rí ìdáhùn provide. Ìgbà tí Ọlọ́run wá bí Ọlásàmì, you are welcome sir, God bless you. Ìgbà tí Ọlọ́run wá kọjú sóbìnrin, kí ló dé tó ṣe èyí? Ó transfer excuses sí ejò. Ó ní ejò ló tàn mí, èmi sì jẹ. Ṣùgbọ́n òun náà ò dáhùn tẹ́ pé nígbà tí mo jẹ́ tó o, mo fún ọkọ mi jẹ o.
ládédé bára wa ní òwò. Ọlọ́run náà ò sì wádìí pé ẹ dáhùn àbọ̀ ìbéèrè àbọ̀ ẹyọ kan àti àbọ̀ tó kù. Of course kí Ọlọ́run kó tó béèrè question ó ti mọ̀. Mo ní idea yẹn. Ohun tí mo fi máa ń mọ̀ téèyàn bá ń tàn mí nìyẹn. Téèyàn bá ń tàn mí mo máa mọ̀. Ṣùgbọ́n mi ò kì í já èèyàn. Lọ́pọ̀ ìgbà máa fẹ́ correct ẹni yẹn. Tí má rí pé ẹni tí kì í gba correction ni, I will play along with that person so that he or she can have his own way. Torí nígbà míì wọ́n máa fẹ́ sọ ẹ́ di accuse nínú bó bá ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́. I will play along, mi kì í argue pẹ̀lú èèyàn láyé mi. I will play, mo ti mọ̀ pé o fẹ́ rìnrìn ẹ̀tàn, I will help you. Tí má bi ọ́ léèrè pé kí ló dé kí n tó bi ọ́ léèrè mo ti get fact dání. Ó gbà ń pásọ̀ tó bá ń ṣe wọ́n mọ policy nínú ayé mi. Tí n bá ìpè tí mo béèrè question kan, mo fẹ́ mọ̀ bóyá olóòótọ́ ni ọ́. Kì í sí tí mo fẹ́ fi ìdáhùn ẹ ṣe. Ṣùgbọ́n ìdáhùn ẹ mo ti máa mọ̀ bóyá ẹlẹ́tàn ni ọ́, bóyá tí ò ṣe gbẹ́kẹ̀lé ni ọ́. Bẹ́ẹ̀ ni kíákíá ni máa mọ̀ ẹ́. So béèyàn bá ń fi òótọ́, if you are working with somebody with integrity and sincerity and faithfulness, it is very easy to detect your followership, whether they are deceiving you or not. Because somebody who cannot be faithful to you, Jésù ní tí ò bá jó lóòótọ́ náà tí ń ṣe tẹ́ni kejì, ta ló fẹ́ fún lóhun tí ń ṣe tirẹ̀? If you can't be faithful to a fellow human being, honestly, you can never claim to be faithful to God Almighty. Bẹ́ẹ̀ni, for the word love and faithfulness is triangle in shape to God, to your fellow human being. Kí wọ́n kó sí gbogbo ọkàn àti gbogbo àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, ìkejì dàbí rẹ̀, fi ọmọnìkejì bí ara rẹ̀. Ìfẹ́ kì í sì lẹ́tàn nú, ìfẹ́ kì í tàn yàn. Tèmi bá ń bá yàn lò with all sincerity of my heart, with all integrity of my heart, mi ò mọ̀ yàn tàn. In fact, tí má fẹ́ play game kò ní pẹ́ tẹ́ máa ká mi torí mi ò mọ̀ á ṣe. Mi ò kò mọ́ mi lára láti kẹ́ ìyá mi ò kọ́ mi kí n mọ ọlọ́pàá, bàbá mi ò kọ́ mi torí wọ́n máa di ìgbà wa kékeré tí má parọ́ wáyé. Mi ò mọ̀ bí àwọn òbí yẹn ṣe máa mọ́ ní irọ́ ló pa. Irọ́ ló pa, sòótọ́ fún mi, màá dẹ̀ sòótọ́. Títí àwọn òbí mi fún wa sọ fún mi pé ọmọ tó bá ń parọ́ yóò jalè, ẹni bá sì ń jalè kò lè jẹ́ èèyàn láyé. Bẹ́ẹ̀ ni wọ́n tún máa blame mi, ó dẹ̀ sọ̀rọ̀ ó jẹ̀bi, màá ní ṣe bí bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ọ̀pọ̀ ìgbà àwọn yẹn máa ṣẹ́jú, má sọ bẹ́ẹ̀, má sọ kí ni n tó ṣẹlẹ̀ ní máa sọ. So we dealing with integrity and sincerity of my heart has created so many enemies for my life, and I don't mind. Torí mi ò lè gbà kó kọ́ mi nírọ́ àti èké. Mo rí obìnrin ó parọ́ mọ́ òbí ẹ̀ báyìí lójú mi, ó dẹ̀ parọ́ mọ́ mi lójú àwọn òbí ẹ̀. Mi ò wá jà because I don't want to disrupt their family. Arákùnrin bẹ́ẹ̀ mo ní irọ́ ló pa yìí náà, ó dẹ̀ parọ́ mọ́ mi lójú ara mi. Mo ló dẹ̀ tó parọ́ fún ìyá tó bí ẹ sáyé. Àwọn ní ṣe bí solution lòun wá ṣe bí ohun tó wà lọ́wọ́ ẹ̀ ń ṣe gbogbo ìjùlẹ̀. Mo ní sọ wá ní ìdí kó o parọ́ kó o tó gba nǹkan lọ́wọ́ ìyá ẹ̀. Àwọn lòun mọ̀ wọ́n, òun mọ bóun ṣe lè bá wọn sọ̀rọ̀ tó yẹ pé ohun tó ń sọ yẹn wọ́n ní wádìí ẹ̀. Irọ́ dẹ̀ ni lójú mi báyìí ló ṣe parọ́ mọ́ mi, ó dẹ̀ parọ́ fún ìyá ẹ̀. Àwa méjèèjì ó dẹ̀ kó ó fi rọ́dè wá lẹ́sẹ̀kẹsẹ̀ torí pé mi ò fẹ́ dá ìjà ìyá àtọmọ ńlẹ̀, bá ti já lẹ́rẹ̀kẹ́ pé náà kò rí bẹ́ẹ̀ o, irọ́ ni obìnrin ẹ pa, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ máa o, ṣùgbọ́n mi ò fẹ́ dá wàhálà lẹ̀ lágbolé wọn. So ìdí nìyẹn. So these 4 questions ó ṣe pàtàkì sí ayé wa. Níbo ni ìwọ wà? Ó dáhùn ó ní mo wà ní hòhò. Ṣé ẹ mọ̀ pé kò sọ pé òun jèso, kò dáhùn straight. Ó ní mo wà ní hòhò, ẹ̀rù bà mí, mo fara pamọ́. Kí ló ṣe tó fi wà ní hòhò? Kò sọ. Ọlọ́run abi léèrè pé ṣó àti jèso tí mo ní kó jẹ ní, ó wà náwó sóbìnrin pé òun ló fún un jẹ. Gbogbo nǹkan yìí yọ ayé wa lẹ́nu dọ̀la ọlọ́la, àwọn ìbéèrè àti ìdáhùn ni. These are the genesis of human problem, lies and deception all through. Ìdáhùn sí ìbéèrè gbogbo tó yẹ ayé wa ká ló ń kó wa sí wàhálà lónìí. Okay, then Ọlọ́run wá sọ fún ejò nítorí because you have done this, nítorí tí ìwọ ṣe èyí. Ọlọ́run á bẹ̀rẹ̀, Emmanuel Adéfìjú, you are welcome, God bless you. Ọlọ́run á bẹ̀rẹ̀ ìdájọ́. Now, only the Lord God said to serpent, because you have done this, cursed are you above all livestock and above all beasts of the field. On your belly you shall go, and the dust you shall eat all the days of your life. Àwọn ohun tá à ń ṣe, tá à ń gbìyànjú àti bò wá mọ́lẹ̀, tá à fẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ tí ó ṣe é jẹ́wọ́,
ó máa fi wá sínú ìjìyà. God bless you my son. Samuel Ekaro Ṣẹ́radé Ẹlẹ́wà. God bless you, bless your family, bless your ministry. Àwọn ìdáhùn wa tó ní irọ́ tó ní èké nú àti èyí tá a gbé mì tá a fèsì àti èyí tá a fi àríkèrèkè dáhùn ẹ̀, he is going to be part of our life forever. Now, curse upon serpent. I put enemy between you and the woman. Ẹ wá rí nǹkan, ìṣọ̀tá bẹ̀rẹ̀. Àwọn ìdáhùn àti ìbéèrè wa a máa dá ìṣọ̀tá lẹ̀, a máa dá ìjà tí ó ṣe parí lẹ̀. God bless you, Deacon Adeniji. Good morning. God bless you. You are welcome. A máa dá wàhálà lẹ̀. Àwọn ìbéèrè àti ìdáhùn tó ní irọ́ tó ní èké nú, a máa dá wàhálà lẹ̀. Àti wá jáde gbangba pa irọ́ ni mo pa ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ìyẹn àwọn máa travel pẹ̀lú àìṣòdo yẹn pẹ̀lú wounded conscience. Bẹ́ẹ̀ni, I put enmity between you and the woman. Sẹ́yìn méjèèjì lẹ́jọ́ bẹ̀rẹ̀ wàhálà ọ̀tálẹ̀ ẹ̀ ṣekú. Tá a bá kíyèsára nígbà tí Ọlọ́run bá ń bi wá léèrè béèrè tàbí ìbéèrè àti ìdáhùn bá ń jẹyọ láàrin àwa ènìyàn, ó lè dá ọ̀tá tí ò ṣe é parí lẹ̀ láéláé. Because human being always have something to hide. That's just the nature. It has been since the human being fell from Garden of Eden, we have hidden part of our life. Tá a kì í fẹ́ kí ẹnikẹ́ni ó mọ̀. Ìmú káṣírí ó tún ká máa bí ọ léèrè. Ọmọ èèyàn pàpà wá àwáwí àwa ìrọ́pa. Òtítọ́ dẹ̀ ní sọ ní di òmìnira. Irọ́ àti èké àti àìṣòdodo ó máa ń fi ènìyàn sínú ọgbà ẹ̀wọ̀n ẹ̀rí ọkàn láéláé ni. Òun ló fa ẹlòmíràn ibi tó ti gbérí kò ní lè débẹ̀, ibi tó ti lọ kò ní lè yabẹ̀, ẹni tó ti mọ̀ rí kò ní ṣe é kí, torí onírúurú ọ̀rọ̀ ti kọjá láàrin àwọn méjèèjì tó ti ní irọ́ àti èké nú. Oníkálukú á wà nínú ìdí. Jésù ò ní pẹ́ dé, àánú àwọn èèyàn ṣe mí. Ìran t'Ọlọ́run fi hàn mí ní 2005 tí mo share pé ọ̀pọ̀lọpọ̀ ló ń pẹ́ ẹ̀ lónígbàgbọ́ tí ò ní gòkè lọ, tí ò lọ bì kankan. Torí Bíbélì pé ohun èrí kan ò ní wọbẹ̀. Ọlọ́run kó ṣàánú gbogbo wa. Now, I'll put enmity between you and the woman, between your offspring and her offspring. He shall bruise your head and shall bruise his heel. Ṣé ẹ ti rí? Àwọn òun ó fọ́ ní orí, òun náà ó fọ́ ní gìgísẹ̀. Kì í ṣe ìṣọ̀tá nìkan, irú ọmọ láti gbà yẹn seed of Satan kúnlé ayé yìí. Seed of man àti seed of Satan wọ́n lè rẹ́. Irú ọmọ Sátánì àti irú ọmọ ènìyàn wọ́n lè rẹ́. Mo lálàárí ẹnìkan ó dẹja, ó dédé di ẹja. Wọ́n ní mo lálàárí ẹ̀ ó yí padà ó dẹja, ó wọnú odò lọ, ó lọ mú nǹkan kan jáde. Mo ní kò yẹ kó o dẹja náà bí èèyàn, ó yẹ kó o pàṣẹ. Mo tán gbà lọ́wọ́ ẹ̀, ó ní ṣe bó sá àti mú jáde, ó ní gbogbo ẹni tó bá jẹ́ pé rìsọ́ọ̀tì ló ń wò, ó máa wà nínú ìdè. Mo lálàárí ẹlòmíràn, ó níwo lórí. Mo dẹ èmi fi nǹkan pa, mo ní mo lálàárí ẹ, mo sọ fẹ́ nìkan, ó ní kò yẹ kí n sọ, mo ní mo ṣe ní sọ fẹ́, mo ní mo rí ẹ pé ìwọ wà lórí ẹ̀. Kí ló dé tó níwo lórí ìwọ ènìyàn tó kúrẹ̀ ẹ ní Kristẹni, kí ló dé tó wúwo? Mo á dá sí ẹ̀yẹ́ mo ní primary school, wọ́n ní Àlàdé wúwo, èwo ni wo rí ẹ? Ó ní wọ́n bí òun mọ́ ni pé agbára tó ń fi ń ṣiṣẹ́ ní ẹ̀pọ̀ Ọlọ́run ló fún un. Mo ní ẹranko mẹ́ta ni Bíbélì fi ènìyàn wé o. Ẹranko mẹ́ta kò sí kankan náà tó ní ìwo. Ìkíní, ó fi awé ekòló níwo, ó fi awé àgùntàn níwo, ó fi awé àdàbà kò níwo. Ngbolo ti rí tiẹ̀, mo ní I go and study the Bible. By the time I found out, then tí ìwo Olúwa ló bá wà lórí ẹ máa fọwọ́ lè máa fi gbàdúrà ìwo Olúwa lórí mi. Mo níbẹ̀ tí ìwo Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ìwo ènìyàn Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà. Bíbélì pé ìwo mi ni wọ́n gbé sókè bí ìwà gbáǹrere, ọwọ́ Ọlọ́run ló wà, kì í sí lórí ènìyàn, ọwọ́ Ọlọ́run ni. Ìwọ ni olùgbé orí mi sókè. But gbogbo yẹn kò ṣiṣẹ́. Now, when you have something to hide, there is no way you are going to commit evil and error. Ìbéèrè mẹ́rin, wọ́n dáhùn 2.5. Ádámù ò dáhùn ẹyọkan rárá. Obìnrin yẹn náà, ó ní èṣù ló tàn òun jẹ́, kò jẹ́wọ́ fọ́lọ́run pé òun fún ọkọ òun jẹ. And judgment started flowing. But to the woman he said, God said, I will surely multiply your pain in childbearing. Now, today, bó ṣe lè kóbìnrin ó ṣe tó bá fẹ́ lóyún, tó bá fẹ́ bímọ, nínú oyún ẹ̀ wàhálà ni.
In pain you shall bring forth children. Your desire shall be contrary to your husband. Lọ́pọ̀ ìgbà wàá rúwó táwọn obìnrin ń pa pé ọkọ wọn ni ń tọ́lọ́run sọ nípa ayé wọn ni kì í sọkọ ẹ̀ ń tẹ́ dálẹ̀ ni. So gbogbo wàhálà bẹ́ẹ̀ ọkọ mi ṣe báyìí, ọkọ mi pọ́n mi lójú, ọkọ mi fìyà jẹ mí, ọkọ mi ò tọ́jú mi, ọkọ mi ò ṣe gbá, ọkọ mi ṣàwo. Ó ní ohun tó o fẹ́ máa lòdì sí ohun tí ọkọ ẹ fẹ́. Òun ni Ọlọ́run ṣe mú májẹ̀mú tuntun wá kí obìnrin ó submit. So gbogbo obìnrin tó wá jẹ́ pé desire ẹ̀ ló fẹ́ ṣe nínú ìgbéyàwó, ó máa jáde nínú marriage yẹn kẹ́yìn ni. Oh, Professor Aládé Ọbájọ́ jẹ́ káàárọ̀ sẹ́kújọ́ mẹ́ta. Madam kó àtàwọn ọmọ, God bless you and your ministry. Your desire shall be contrary to your husband. Ìjà inú ilé nìyẹn. Òun mo fi pe marriage ní miracle, mystery àti mastery. Ìjìnlẹ̀ ní ìgbéyàwó, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní pẹ̀lú, òṣì àti àdánù dẹ̀ ní pẹ̀lú. Tí ohun tí o bá jẹ́, obìnrin ló lè provide mẹ́tẹ̀ẹ̀ta. Torí Bíbélì pé ọlọ́gbọ́n obìnrin máa ń kọ́lé aṣiwèrè máa ba ilé yẹn jẹ́. You can be a wise woman or a foolish woman. Bí ó ní kí ilé rẹ kó dàbí ilé Pérésì, Rákélì àti Líà, àwọn obìnrin tí Olúwa fi kọ́ ilé Ísírẹ́lì. Máa ń sọ gbogbo obìnrin kan lọ study obìnrin mẹ́ta tí ìwé Rúùtù orí 4 sọ pé àwọn náà fi kọ́ ilé Ísírẹ́lì. Are you with me? And see their positive side and negative side. Are you with me? Your desire shall be contrary to your husband, but he shall rule over you. So when you not allow your husband to rule over you, you are going to get out of that marriage and become single mother and become a. Kò sí equality nínú ìgbéyàwó ẹ̀ ń tan ayín. Èṣù tó tan obìnrin ní àtìkọ́ṣe òun ló sì tàn wọ́n dì sí. Kò sí equality kankan. Àwọn àgbà wọn ní kóbìnrin tàtọ̀rìn kọkùnrin ó tàtọ̀rìn. Ẹnìkan máa lómi ẹsẹ̀ lẹ́yìn ìjọra wọn. Obìnrin tó sáko lémi gbogbo ìgbà ló máa ń ṣépè, a máa gégùn. Mo ti fẹ́ jọ́ sun àwọn èèyàn ẹ̀, a máa gégùn, a máa ṣépè, a máa gégùn, a máa lo àdàbí, a máa pè dájọ́. Mi kì í dá lóhùn, wọ́n á dá lóhùn níjọ́ kan. Mo ní tí n bá confirm gbogbo nǹkan tó ń wí, you will be in trouble. If àti gbọ́ ṣe wí yẹn pé bẹ́ẹ̀ ni kó rí o, kí n fàṣẹ sí fún ẹ, you are going to be in trouble. Mo níbẹ̀ mi ò ní fún ẹ lésì. Bẹ́ẹ̀ o ti ń pè dájọ́ sí. Mo ní tí Ọlọ́run bá fẹ́ dájọ́ láàárín ọkọ àtìyàwó, láàárín ìwọ àti èmi, ṣòro pé ó máa jàre ni. Mo ní wọ́n máa rántí ọgbà Édẹ́nì ni. God will quickly remember the garden of Eden, what you did. This is why, so when those questions and answers are coming between us, be careful. Go and study the 4 questions that first ever came to man and woman. Mo ń bọ̀ lọ́dọ̀ ọkùnrin, àwọn méjèèjì ni. Torí bàbá àti ìyàwó tó bẹ̀rẹ̀ ìrìn àjò ayé nìyẹn. Máa gbọ́ lẹ́ẹ̀kan sí o, verse 16. To the woman he said, I will surely multiply your pain in childbearing. In pain you shall bring forth children. Tóbìnrin bá ti lóyún, wọ́n ní morning sickness. Bó ti ń bì ní ó máa yàgbẹ́, bó ti ń tọ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ní wàhálà yìí ẹ̀ máa jẹ́ ikú máa ràn bọ́nbọ́nbọ́n bí bọ́ọ̀lù tó ń gbá ní Premiership àti La Liga àti Bundesliga. Obìnrin máa wà dìfígà, á máa yí ẹsẹ̀ awú ojú awú ìmí ọ̀sọ̀ọ̀sẹ̀ different ọmọ yẹn lọ́pọ̀ ìgbà gan lórí ìdú aláboyún aṣubú. Oríṣiríṣi máa dé bá wọn. Tó bá tó kù díẹ̀ kí wọ́n bẹ̀ sí bímọ, wàhálà tún bẹ̀rẹ̀. Tán bá bímọ tán, omi ń gbóná tó máa fi jó wọn lára, a máa fi ń jókù ikú àtúnú kó tó lè padà sípò, kójú ara kó tó jiná. Ọmọ ń gan àti nọ́ọ̀sì ẹ̀ wàhálà ni. Kì í ṣẹnikẹ́ni ló jẹ̀bi, kì í sọkọ ẹ̀. Ẹ̀yin ìdáhùn yín fún Ọlọ́run àti curiosity àti pé competition. Ọlọ́run ti mọ̀ pé competition ni Éfà ń ṣe nínú ọgbà Édẹ́nì ló fi líìdì ọ̀ tó lọ gbèsò lọ́wọ́ èṣù tó ń fọ́kọ ẹ̀ jẹ. Ìgbà tọ́lọ́run ń béèrè kò jẹ́wọ́ tán òun fún ọkọ ń jẹ, ó lóun jẹ́, kò sọ pé òun fọ́kọ ń jẹ. Ọlọ́run ti mọ àṣírí inú lọ́run. Ó ní your desire shall be contrary to your husband. Ẹ wo ẹsẹ̀ yẹn tí dídò ní olónìí. Ohun tí obìnrin fẹ́ nínú ìgbéyàwó ó yàtọ̀ sí ohun tí ọkùnrin fẹ́. Ọkùnrin fẹ́ àlàáfíà. A fẹ́ ìyàwó la fẹ́ fúnra wa. Obìnrin ń fẹ́ ọmọ. Tóbìnrin bá ti fọmọ ó parí. A máa pe ọmọ ẹ̀ lọ́kọ mi, a máa pe ọkọ ẹ̀ ní bèbí.
àwọn àṣà burúkú tó gbálé ayé kan my baby láyé ká pè mí bèbí ó ló gbá lẹ́nu ẹ̀ níyìí ṣe bèbí o bèbí Kingsway bèbí náà ń control bèbí ni ò ní control lórí ayé ara ẹ̀ and ohun tí obìnrin fẹ́ jùlọ ká máa control ọkọ wọn ká máa control gbogbo ilé kí gbogbo àṣẹ ó wà lọ́wọ́ wọn but the Bible say he will rule over you he will master you relationship ìlà kì í fẹ́ master and servant relationship ní Ọlọ́run fúnra ara ẹ̀ ló gbé kalẹ̀ nínú ìdílé nígbà tí èèyàn ṣẹ̀tàn ká tó ṣẹ̀ ní helpmate olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ and I will give you example kò sí ọkùnrin tó ń kò sí obìnrin tó ń fẹ́ lọ́kọ lénìí Olúwa fún mi ní ọkọ tí mo máa ràn lọ́wọ́ fún mi lọ́kọ tèmi ayé mi máa jẹ́ ìrànlọ́wọ́ fún wọn kì í gbàdúrà yẹn fún mi lọ́kọ tí ó take care mi tí ó bójútó mi tí ó máa tọ́jú mi lóbìnrin ń gbà ládùúrà contrary to what God created them for, contrary to what God said after the fall. These are the issue in marriages today. Tí ọkọ tìyàwó bá sì ní ìṣòro tàbí ní argument, wọ́n máa ń béèrè ẹjọ́ lọ́wọ́ obìnrin tóbìnrin bá gbé ẹjọ́ kalẹ̀ ṣùgbọ́n a máa fi àwọn ohun tóun fúnra ẹ̀ ṣe a máa fi pamọ́ a máa sọ ohun tọ́kọ ẹ̀ ṣe. Àwọn arìndìn náà wọ́n ní mú àwọn méjèèjì jókòó kọ́níkà kó sọ tiẹ̀ wọ́n ní ṣe. Now 4 questions yìí ó ní ó jẹ́ káyé èèyàn ó balance ó ní ó jẹ́ kí ìdílé ó balance ó ní ó jẹ́ káyé àwọn ọmọ ó balance. Ọmọ náà yìí ṣòótọ́ fún bí ọmọ kan kọ kíní kan sórí Facebook kan ní ìsìnkí tó bẹ̀rẹ̀ program responsibility of a father at home. Mo ní kẹ́yìn ọmọ náà mo ní ìjọba nǹkan síbẹ̀ kí ni obligation ọmọ náà sí bàbá. Bàbá ti di ATM tó ń ṣe mo rọ́mọ kan ó gbé t-shirt sáyà ó ní my father is my ATM ohun tí gbogbo ọmọ àtìyàwó fẹ́ sọ bàbá dà nìyẹn. Àwọn tó máa threaten bàbá yẹn pé ìyá ó jẹ ṣége sí ọ lójú alẹ́. So your desire shall be contrary. Result ìdáhùn wa nìyẹn o. Listen and listen good. Anytime question is coming to you from God, from Satan, from fellow human being like yourself, your answer will determine how your future will be. It is better sometimes to keep quiet. Kò ní o mọ tó fẹ́ sọ. Máa gbọ́ ohun tí Bíbélì wí. Result ìdáhùn nìyẹn o. Your desire shall be contrary to your husband. Ohun tí obìnrin ń fẹ́ ó máa tako ohun tí ọkùnrin ń fẹ́ nínú ìgbéyàwó ni. So májẹ̀mú tuntun wọ́n sọ fún obìnrin pé so you better submit your desire. Let your husband be the master of the house. If not, that marriage will never be. Okay? To the man now. Verse 17. And to Adam he said, because you have listened to the voice of your wife. So, if our desire shall be contrary, man need to be very careful by pay attention what the wife is telling you. Because gbogbo obìnrin, mi ò sọ̀rọ̀ ìyàwó, obìnrin yàtọ̀ sí ìyàwó. Ìyàwó ó máa jẹ́ kọ́kọ́ ó take preeminence in the family. But obìnrin, desire ẹ̀ ló máa lépa nínú ìgbéyàwó, desire ẹ̀ ló máa lépa ohun tó fẹ́ ló máa lépa. Then ẹ wá gbọ́ ohun tí Ọlọ́run á sọ fún ọkùnrin. Ṣé o gbọ́ràn sí ìyàwó ẹ̀ lẹ́nu ló fi lọ jẹ oṣó tó bọ́ sí òwò? Because not even because he ate the fruit now, not because he ate the fruit, because you have listened to the voice of your wife and have eaten of the treat of the eating of the tree of which I commanded you, you shall not eat out of it. Curse is the ground because of you. In pain you shall eat of all the days of your life. Ṣé kò rí bẹ́ẹ̀ lénìí? Ẹ wo ẹrù tí ọkùnrin ń rù láyé. Pain ni ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin fi ń grow láti kékeré dàgbà. We suffer pain under our parents. Ìwọ̀n ìgbà tá a bẹ̀rẹ̀ sí lọ school, tẹ́ bá dé school, tí ẹ̀yin ọkùnrin àti obìnrin dó sí tìǹtì kẹ́ máa jù wọ́n sí mọ́tò. Ọkùnrin ló ń wa mọ́tò yóò gbé obìnrin yóò fọkùnrin lẹ̀. Tí ọkọ̀ ojú omi bá fẹ́ rì, wọ́n á rescue gbogbo obìnrin àtọmọdé, wọ́n á fọkùnrin lẹ̀ kó máa bálé ayé ẹ̀ yìí. Mo lọ sí hospital, mo lọ ṣe research pé tí ọmọbìnrin àtọmọkùnrin bá sick tán gbé wọn aláṣọ sí hospital, wọ́n láwọn ọmọkùnrin máa ń kú, ọmọbìnrin máa ń yè.
Now, these are the problem. This is a problem of man. Man, we struggle and bury Akamulo Nìbàdàn. The man of God died at 73. Bẹ́ẹ̀ni, gbogbo iṣẹ́ tó ṣe é lẹ̀, wọ́n ló ti wà lórí àìsàn for long, ó kú da gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n oníwàásù ní ta ló fẹ́ step into the shoe of the father to continue what the father has done, kò sọ́mọ kankan tó náwó. Of course, ọmọ máa fáìn wé ẹ̀ ni. Bàbá ṣiṣẹ́ á ṣe wàhálà, á kọ́lé, á làágùn, á ṣe gbogbo ẹ̀. Tọ́mọ bá dàgbà tán, wọ́n ní bàbá gbogbo ayé ọ̀dọ̀ ìyá. In fact, ìyá máa ń program ọmọ gan against bàbá, wọ́n kó sínú wọn. Àwọn ìbéèrè yìí ó ṣe pàtàkì because you have listened to the voice of your wife. Afilẹ̀bùn torí ẹ̀, wàá máa ṣe wàhálà throughout the days of your life. You shall eat of all the days of in pains. Ṣé kò rí bẹ́ẹ̀ lónìí? Mọ tó jẹ́ àwọn ọkùnrin rí lónìí ká tó sọ báyìí. Obìnrin tá a dáadáa ní kán ràn wá lọ́wọ́, gbogbo ẹrù ayé wọn orí wa náà máa dìlé. Gbogbo ọmọ orí wa náà máa dìlé. Kò sóhun tó ṣe fọ́mọ tó kúnlẹ̀ tó ń dọ̀bálẹ̀ wọ́n ajá àbọ̀n kọ́ ẹ pé dádì mi ẹ ṣé kú tọ́jú wa. Ìyàwó mélòó ló ń dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀ lọ́dọọdún náà appreciate? No. Women want to eat you, use you to nurture them, to nurture their children, and program their children never to see you. So, orí ọkùnrin tí ò bá pé kò ní mọ̀mọ́ ṣe ń dáhùn gbogbo àwọn ìbéèrè tó dojúkọ wáyé. God asked Adam first, where are you? So, you as a man, níbo ló wà lónìí? Ṣé inú ìfẹ́ Ọlọ́run ló wà? Ṣé ibi tí Ọlọ́run fẹ́ kó wà? Ṣé Ọlọ́run fẹ́ kó ṣe ló ṣe? Ṣé bó ọ̀nà tó gbégbá iṣẹ́ ọ̀nà tọ́lọ́run fẹ́ ni? And these are the problems tó ń fèsì ayé wa. Where God places us, we have so many reasons, we have so many opportunities, we have so many advices, we have kódà tó o bá múra gan ìyàwó ilé ẹ̀ ló máa tiẹ̀ kú níbi tọ́lọ́run fi ó sí. Àwọn ọmọ ẹ̀ á tiẹ̀ kú níbi tọ́lọ́run yẹ kó wà. Àwa ọkùnrin àti máa pariwo, mi fẹ́ kí ìyá mi ó jìyà, mi fẹ́ kí ìyá mi ó jẹ, bàbá jìyà ó kú. Ogún bàbá la jòkó tì. I don't want my mother. Èmi pẹ̀lú pastor mi kan travel alọ́jì sí hotel kan ní Kwara State. Mo máa ń fi ìrìn àjò, máa ń tí gbẹ́ni tó bá súnmọ́ mi á kẹ́kọ̀ọ́ gbọ́. Mo wá mú lọ síbi tí ọ́fíìsì ẹni tó ní hotel yẹn wà. Mo ní wo gbogbo fọ́tò tó wà ń bì. Fọ́tò Edo State wà ń bẹ, ayé Buhari ni. Fọ́tò Buhari wà ń bẹ. Fọ́tò governor Kwara State wà ń bẹ. Fọ́tò man tó ní hotel yẹn ó wà ń bẹ. Ó wá gbé fọ́tò ìyá ẹ̀ síbẹ̀. Mo wá bi pastor mi lẹ́yìn, mo ní fọ́tò bàbá ẹ̀dá. Nowhere to be found. Ọkùnrin bẹ́ẹ̀ ni o. Do you observe? Men doesn't remember their mother at all. At all. I mean, they don't remember their father jàre. Wọ́n ń ṣèrántí bàbá. My mother. Ọkùnrin ní kó ìbádà tó kún yẹn. Ó ṣe record sweet mother. Ó tàbí nǹkan míì. Ó ṣe sweet father. Kò sẹ́ni tó rà. Méjèèjì ló ṣe. Ogunlọ́gọ̀ ò mọ̀ pé máa yẹn ṣe rẹ́kọ́ọ̀dù náà lẹ́yìn ẹ̀ tán pè ní sweet father. Kò tà rárá. Lọ Google ẹ̀, lọ internet ní Kombaga sweet mother, then read further, tún type sweet father. Ó ṣe rẹ́kọ́ọ̀dù kejì lẹ́yìn ẹ̀ sweet mother ló kọ́kọ́ ṣe. Ó ṣe sweet father. Kò sẹ́ni tó rà. Orin àti gbé bàbá rẹ̀ lẹ́nìkan oṣù ló wà fún tán compose fún bàbá. Ẹ jẹ́ kí orí gbogbo yín ó pé. Ẹ lọ wo ìbéèrè mẹ́rin tọ́lọ́run kọ́kọ́ bí èèyàn léèrè. Òun là ń yẹ̀wò lénìí. Now, let me lead that's the answers they gave to God, and that's the what God really replied their questions. Every question has reply from God. Bí o bá ṣe ń dá àwọn ìbéèrè tó ń deyọ sí ayé ẹ̀, bóyá èṣù ló bí ọ léèrè, bóyá èèyàn ló bí ọ léèrè, bóyá Ọlọ́run ló bí ọ léèrè, ìdáhùn ẹ̀ ló máa sọ bí ìrìn àjò ayé ẹ̀ ṣe máa rí. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 18. Okay. Thorns and thistles he shall bring forth for you, and shall eat the plant of the field. Ṣẹ́ráyé, by the sweat of your face you shall eat bread, till you turn to the ground, for out of the ground were you taken, for you are dust, and to dust shall you return. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń kú ṣeré lónìí. Bẹ́ẹ̀ ṣe ń kú ṣeré lónìí. Àwọn ọkùnrin kan kú ṣeré ní ẹnìkan ṣe program ní Abẹ́òkúta. Ó kó gbogbo widows jọ. Wọ́n fẹ́ bójútó wọn. Wọ́n wá kún bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ó wá bẹ̀ fi interview àwọn obìnrin yẹn ní kọ̀ọ̀kan. Ọkọ rẹ̀ ńkọ́, ó ti kú. How many years?
10 years ago, 15 years ago, 20 something years ago, kìnnìkan years ago. Nígbà tó ṣe program tán, máa yàn wá gbé fídíò sójú ẹ, ó ní ẹ̀yin ọkùnrin ẹ jẹ́ kó rí yín ó pé. Interview yẹn gùn gan. Ẹgbọ́n tọ́lọ́run wí pé nínú ìlágùn ojú wa lọkùnrin ó máa jẹ. Nínú ìlágùn ẹ mélòó ló ń wọ ẹnu wa ń bẹ̀. For example, wọ́n ṣe fún mi ní bíìlì baby mi on the house ni ó fẹ́ san 250,000 ní school. Nígbà Tinubu débẹ̀ kò fund university Nàìjíríà mọ́. Federal University tẹ́lẹ̀ is about 20,000, 30,000, gbogbo wọn tán san kọjá 40,000, 100,000 ni mo sọ fún acceptance fee. 100,000 pé mo ti gbà láti wá kàwé yàtọ̀ sí form yàtọ̀ sí nǹkan pẹ́pẹ́pẹ́ 100,000 ní Federal University gbà pé wọ́n acceptance fees. Lẹ́yìn yẹn wọ́n ṣe wá mú bíìlì owó school wa 240 something thousand, that is 250,000. Mo ṣe san 150 nídàájì. Bá a ṣe máa ṣe wàhálà títí bí mo ṣe lórí ọmọ kọ̀ọ̀kan nìyẹn. Àwọn ọmọ òun ló ń bú mi lórí Facebook gbogbo yẹn kà yẹn. Wọ́n ráhùn tó bá mi gbé tán ní gbogbo ìtọ́jú tí mo fún àti kéèrà ọ̀kékèké ní gbogbo wọn ni ìyá wọn ti kú o. Ìyá tí ò ṣiṣẹ́ àtàárọ̀ dalẹ́ lé mi rí tó jẹ́ mi náà mo náà ti ìyá yẹn títí àtàwọn ọmọ mo wà láàyè lórí wọn ń bú mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń threat mi pé ìyà ojú alẹ́ ń dúró dè mí, mi ò blame wọn. I refer to the Bible. Gbogbo nǹkan kì í jẹ mi lójú, ẹ̀yin tó ń kà tó ń rí lóúnjẹ lójú. This is the pronouncement of God. So tó o bá jẹ́ kórí ẹ̀ ó pé láti inú ọ̀rọ̀ Ọlọ́run wá, ẹ̀gún yẹn máa ṣiṣẹ́ dọjú alẹ́, òun làpọ̀lọpọ̀ ṣe máa ń kú sínú ìyà. Wọ́n á kú tán, wọ́n á ra pósí tuntun, wọ́n á máa ń kó, wọ́n á ṣe oúnjẹ, wọ́n á máa ṣe patí. Ọmọ tí ò tọ́jú ẹ̀ ń gbà wàhálà rẹ̀ wọ́n rẹ́dì láti káǹkó. Wọ́n máa bu yẹ̀pẹ̀ òṣìlò nínú pósí. Mo jẹ́ kórí ẹ̀ ó pé wo ìdáhùn tó máa fún Ọlọ́run lórí ìbéèrè mẹ́rin tó kọ́kọ́ bí wa. Because those 4 questions are still relevant to our life as a man, as a woman. Okay? Nínú ìlágbó ojú ẹ lọ́wọ́ máa jẹ títí ó fi dìrùpẹ̀. Now, let me provide some answer from other scriptures. Let us look Psalm 84. First question, where are you? Psalm 84, verse 4. Psalm 84, verse 4. This will teach you a lesson how to place yourself in the presence of God. Psalm 84, verse 4. Blessed are those who dwell in your house, ever singing your praises. Níbo ló wà? Máa rí i pé iwájú Olúwa ló wà ní gbogbo ọjọ́ ayé ẹ̀ kó sì máa kọrin ìyìn sí. Má rìnrìn òṣì, má lọ síbi tí agbára Ọlọ́run ní bọ̀dé, má rìn débi torí ọ̀fẹ́ Ọlọ́run ò ní dúró tì ọ́. Má ṣeun táànù Ọlọ́run máa kápò lórí ọ. Make sure you are always in the presence of God. Má dàbí Ádámù tó kúrò níwájú Olúwa tó rọ farapamọ́. Don't hide yourself from God. Be sincere, be truthful, be faithful. Ẹni tó ju ọlọ tó bá béèrè question lọ́wọ́ ẹ̀ má fi run down. Answer sincerely. Ẹ yéé fi irọ́ dáhùn ìbéèrè, yéé fi èké dáhùn ìbéèrè. Bẹ́ẹ̀ni ṣe máa ń dáhùn ìbéèrè ọ̀nà mẹ́ta ni. Mo lè má fún ẹ lésì rárá. Dáhùn máa ní mi ò ní ìdáhùn fún ọ. Because o lè force mi dáhùn. Tí má mọ̀ pé ìdáhùn máa kó mi sí wàhálà, àwọn answer yìí. Number 2, kí n fi béèrè bí ọlẹ́kùn tó béèrè tó bá jẹ́wọ́ ní kí ló ṣe máa dáhùn. Ẹnìkan ó kọ̀wé sí kinní kan, ó ní ọkọ ọmọ ìyàwó òun, ó bímọ kan. God bless you jàre. Blessed are they that dwell in thy house. They will still be praising God. God bless you, Lincoln Jr. God bless you. Bàbá Báyọ̀ Wọ́ṣọ́, God bless you. Máa wà níwájú Olúwa níbi iṣẹ́ ẹ. Carry the presence of God at all time. Òun lọ̀rọ̀ ẹ fi máa já sọ́pẹ́ àti ìyìn. Don't dodge God. Má sákò ní chọ́ọ̀chì. Má sákò ní chọ́ọ̀chì. Ohun tó ń ṣẹlẹ̀ ní chọ́ọ̀chì kò tó nǹkan tó ń lé ọ. Tó o bá torí nǹkan sákò ní ṣọ́ọ̀ṣì. Tó bá jẹ́ pé ibẹ̀ lọ́lọ́run fẹ́ kó wọ̀, ó wọ wàhálà nìyẹn. Wàá máa manage life. Wàá máa lo agídí. Ẹ̀rí ọkàn máa dà ẹ́ láàmú láéláé. Mi ì tẹ̀lé ìrùn èèyàn. Mi ì jẹ́ kéèyàn advice mi lòdì sí tí Ọlọ́run fẹ́ fún ayé mi. I was in the church, there was serious crisis in the choir. Wọ́n ṣègbè fún àwọn ilé àpò rẹ̀. Mi ò lọ.
àwọn ọ̀rẹ́ mi kí ló ń dúró mú ẹ̀yìn kọ́lẹ̀ mú mi dé church. Leave me alone. And when I decided now to finally leave, God said, if you leave that church, you are out of the program of my life for you. I went back. Thank God I became the choir master there. Thank God I became pastor of the church. And gbogbo ìbẹ̀lẹ̀ Ọlọ́run tó ráyè rooted me. Even as a minister, when I wanted to leave, I went to Baba Jide to go and pray. Baba tell me lóhùn pé ibi tó wà yẹn, ó gbúdọ̀ lọ kò tí ì tó àkókò. Ìgbà tó tó àkókò, Jésù fúnra rẹ̀ ló wá bá mi nílùú Ìbàdàn. It is time for you now. Praise the Lord. Má máa bínú kúrò níwájú Ọlọ́run. Má bínú kúrò lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Má bá ẹnikẹ́ni jà nílé ayé ẹ. Don't allow anybody to push you out of the presence of God. Never. Don't allow situation. The Bible says, I will be blessed. Ẹni ìbùkún Ọlọ́run fún ẹ lógégún o. Ṣùgbọ́n ibi ó fìrè ó fi kántà. Tó bá sà ti wà níwájú Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé ẹ, ẹni ìbùkún ni ọ́. Àwọn èèyàn máa ń ṣèkà fún mi, àwọn máa rò pé àwọn kan ló ń sponsor mi, wọ́n lọ máa bà mí ká má bàa fún mi lówó, wọ́n mọ̀ pé Ọlọ́run ni source of my life. Ibi tó bá ti ń ṣe yẹn, àwọn kan á gbà, àwọn kan ò ní gbà. Ọlọ́run àti fara wọn kankan tó dé, wọ́n ní gbà sí wọn lẹ́nu, wọ́n wá tú àṣírí wọn, màá máa wò ń tèmi. Àwọn tuntun á tún dìde tí mi ò mọ̀ rí, tí mi ò pàdé rí. Wọ́n kàn déédéé pe nọ́mbà mi, Ọlọ́run rí mi lójú, àwọn rí mi lójú, Ọlọ́run ní káwọn máa tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ni. You know, when you are in the presence of God, you can never lack. You can never go hungry. Gbogbo ẹ̀gún yẹn kò ní ráyè ṣiṣẹ́. Ẹ wo verse 10 to 16, Psalm 84, 10 to 16. For day in your courts, ọjọ́ kan ní àgbàlá Olúwa, ó sàn ju ẹgbẹ̀rún ọdún lọ níbòmíràn. A day in the presence of God is better than 1,000 years in another place. Ìdáhùn ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Always try to be in the presence of God. Carry the presence of God with you. Let the grace of God follow you wherever you are going. Let the mercy of God surround you like a shield. Má máa fi wájú Ọlọ́run lẹ̀. Listen, àwọn bàbá tí mo ta bẹ́ẹ̀ wọ́n dìde mi ò já wọn lẹ́dọ̀ọ́lá. Bàbá Jẹ́miyọ̀ ló kọ́ mi lẹ́kọ̀ọ́ ìrìbọmi ní 1983 sí 84. Mi ò fi wọ́n lẹ́dọ̀ọ́lá. Bàbá sì pè mí lọ́sẹ̀ tó kọjá, David ó pẹ́ mo gbúrò ẹ̀ wá yọjú sí. Mo dẹ̀ yọjú sí wọn. These are how we enjoy the presence of God. Bàbá tó wàásù ìgbàlà síbi òun ló sùn bí ọdún méjì yẹn. Mo dúpẹ́ ńgbà mo pé 60 mo lọ sọ́dọ̀ ẹ̀, mo lọ sọdún, mo ló ń jẹ, mo ní mo pé 60 sáà o. Mi ò lè ní kẹ́ ẹ wá sí bẹ́ẹ̀dẹ̀ tèmi. Oúnjẹ ọmọ rèé ẹ gbà. Ìyàwó wọn ní bàbá ò kì í fẹ́ kán jí òun tóun bá sùn, pé ṣùgbọ́n kì í ṣe irú yín. Mi ò fi present tó wàásù ìgbàlà sí mi, mi ò fi ilẹ̀. Ìwọ ń tiẹ̀, wọ́n lọ wo conscience yẹ. Don't leave the presence of God. Presence of God can come through any man of God and be a blessing to your life as you are growing up. I never did so. Gbogbo àwọn tá a ṣàkọrin ní kì í bá tí wọ́n tó ránṣẹ́ sí wa pé ká padà. Mo lọ sí practice mi ò ní jí òní mi, mo tún kọ́ wọn lórin. Ibi ẹlòmíì á kẹ̀yìn síbi tí Ọlọ́run ti fojú rere wò. You don't do all those things in life. You don't do all those things in the journey of life. Ó ní ọjọ́ kan ní àgbàlá rẹ̀, ó sàn ju ẹgbẹ̀rún ọjọ́ níbòmíràn. Presence of God, wákàtí méjì, wákàtí mẹ́ta, wákàtí mẹ́rin, gbogbo ọjọ́ kan. Tó o bá lu ọjọ́ kan nínú program, wọ́n ló dáa ju gbogbo ọjọ́ tó lò níbi iṣẹ́ lọ. You spend 8 hours in your working place, 10 hours, 18 hours, 1 hour, 2 hours, 3 hours. Ó pẹ́ jù níwájú Ọlọ́run fẹ́ lòmíràn, ó máa kánjú ni. Wọ́n ti ń pẹ́ jù ní ṣọ́ọ̀ṣì, wọ́n pẹ́ jù lórí wàásù, wọ́n pẹ́ jù ní tì í. Kí ló dé tó jẹ́ pé ìwájú Ọlọ́run lójú ti máa ń kàn ọ́ ní tiẹ̀ ló máa ń wá ogo? Níbi iṣẹ́ owó tí ò lè tó ọ jẹun, ó kì í kánjú ń bẹ̀. Bí nọ́mbà ẹ̀ bá dún sí pé kó wá pa 1 million ní Ìbàdàn, wà á dé Ìbàdàn lónìí. Tí ìpè bá wá dáhùn irú online right, ẹlòmíì kò lè jókòó, kò lè gbọ́ tán. Data ẹ̀ máa tán. Ṣùgbọ́n ó lè wo Nollywood 2 hours, 3 hours, kò kì í sùn. Ó lè lòdì ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lórí TikTok, kì í sùn. Beloved, ẹ jẹ́ àkàtán. A day in your presence
is better than 1,000 days elsewhere. I would rather be a doorkeeper in the house of my God than to dwell in the tent of the wickedness. For the Lord God is a sun and a shield. The Lord bestow favor and honor. Cherry, ìyẹn ni ló máa counter gbogbo ẹ̀gún yẹn. No good thing does withhold from those who walk uprightly. Ohun rere kóhun rere kan kò lè fà sẹ́yìn. Ojú rere kò lè fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó ṣe déédéé níwájú Olúwa. Ìdáhùn béèrè àkọ́kọ́ ni èkejì. Who told you? 2 Samuel chapter 7. 2 Samuel chapter 7. Ẹsẹ̀ ìkíní. 2 Samuel chapter 7. Let's take it from verses 1 to 5. Now when the king lived in his house, and the Lord had given him rest from all his surrounding enemies, the king said to Nathan the prophet, see, I dwell in the house of cedar, but the heart of God dwell in the tent. And Nathan said to him, go, do all that is in your heart, for the Lord is with you. Wòlíì ló sọ̀rọ̀ yẹn o. Nígbà tí Ọlọ́run fún ní ìsinmi tán, God bless you àǹtí títí ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta ẹ̀kú faradà wọn ló tútù ti dé. Màá gbọ́ o, nígbà tí David Ọlọ́run ti fún ní ìsinmi tán ọkàn ẹ̀ balẹ̀, ó ti kọ́lé ara ẹ̀, ó wá ronú pé mo fẹ́ kọ́lé fún Olúwa o. Ó wá ránṣẹ́ sí wòlíì. Wòlíì ní kó lọ ṣe ohun gbogbo tó wà lọ́kàn ẹ̀ pátápátá. Ṣùgbọ́n nígbà tí wòlíì délé, Ọlọ́run káńtà ohun tí wòlíì sọ fún. Lọ sọ fún Dábídì ìránṣẹ́ mi, mo kọ́lé fún mi. Ọmọ inú ẹ̀ ló máa kọ ṣẹ̀tẹ̀ráyé. Who told you that you are naked? Iṣẹ́ tí wòlíì ń jẹ́ fún yẹn kí ló ṣe mọ̀ pé Ọlọ́run ló rán? Iṣẹ́ táwa ìránṣẹ́ Ọlọ́run jẹ́ kí ló ṣe mọ̀ pé Ọlọ́run ló rán? Ẹlòmíì gbé wòlíì ga ju Ọlọ́run lọ. Wòlíì fi rọ́ sí ẹ lẹ́nu, ó ní kó má sọ, ìwọ náà sì dákẹ́ sí tiẹ̀ ń bá ẹ. O ti gbàgbọ́ pé wòlíì ni kò lè purọ́. O ti gbàgbé ìwé àwọn ọba kìíní orí 13. Bíbélì pé wòlíì parọ́ fún wòlíì, ó dẹ̀ ṣekú pa. Wòlíì a máa parọ́, àlùfáà a máa ṣèké, olùkọ́ni èké wà 2 Peter chapter 2. Ó ní wòlíì èké yóò wà láàrin yín bí olùkọ́ni èké yóò ti wà pẹ̀lú. Ó tẹ̀síwájú, ìwé Júdà ní àwọn olùṣọ́ àgùntàn tí ń bọ́ ara wọn láì bẹ̀rù, ikú wọn ni Ọlọ́run wọn. Àwọn kan wàásù àgálámàṣà, àwọn kan fi òtítọ́ ọdún ṣe, àwọn kan ṣe God bless you. Who told you? Ń tó ń ṣe yẹn ta ló jíṣẹ́ fún ọ? Ta ló rán ọ? Ìbéèrè kejì nìyẹn. Who told you that you are naked? Kò lè dáhùn. Ìwọ náà ń gbà tábà ló bá ẹ sọ̀rọ̀, kí ló dé tó máa ń dákẹ́? Kí ló dé kó tí ń tú sírí àwọn tó bá ẹ sọ̀rọ̀? Kí ló dé tó máa ń pamọ́ra? Ohun tí ó bà tiẹ̀ jẹ́ nìyẹn. That's why some people find it difficult to give me some information. Tí máa béèrè lọ́wọ́ ẹ̀ ń bó ló ti gbọ́. Tá ń sọ fún ọ. But many people will kept the secret of those evil information. Information tó fún ọ tó da yí ẹ láàmú. Information tó mú ẹ kúrú, tó mú ọ bínú. Information tó mú ẹ ṣe lòdì sí Ọlọ́run. Information tó tú ẹ ní hòhò. Ó sì ń hide identity ẹni tó sọ fún ẹ. Tí ẹ bá ẹ nìyẹn. Now, mo fún ẹ ní méjì yìí sí 2 Samuel chapter 7 and 1 King chapter 13. Wòlíì Nátánì wòlíì Ọlọ́run alààyè ni. Ó sọ fún Dáfídì pé kó lọ kọ́lé. Lọ ṣe gbogbo nǹkan Ọlọ́run ni kò ṣe. Olúwa wà pẹ̀lú ẹ. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú ẹ lóòótọ́? Ṣùgbọ́n mẹ́sẹ̀ẹ̀jì tí wòlíì Nátánì fún Dáfídì Ọlọ́run káńtà ẹ̀. Wọ́n kọ́lé fún mi o. Ọmọ ẹ̀ ni kò kọ́. Who told you? Ta ló sọ pé kò fi lé ọkọ ẹ̀? Ta ló jíṣẹ́ fún ọ? Pé kò kókò ń lé ọkọ ẹ̀ pé kò má bàa kú. Gbà ó lè ò ní kú. Ta ni wòlíì tó jíṣẹ́ fún ọ? Ta ni wòlíì tó jíṣẹ́ fún ọ tó ní o gbọ́dọ̀ dáríjì? Pé tó bá dáríjì ìyà ló máa jẹ. Ṣé yàwọn kì í jẹ ọ ní ìsìn? Wòlíì wo talent tó rán ọ níṣẹ́ tá ń fi lọ sí ẹ lẹ́nu? Má sọ pé mi mo sọ fún ẹ o. Who told you? Then you come. Wọ́n ní wo ló jíṣẹ́ fún ọ tó díjà lẹ̀? Wọ́n ní wo ló jíṣẹ́ fún ọ tó sọ ẹ́ dọ̀tá olóore? Wọ́n ní wo ló jíṣẹ́ fún ọ tó dèèyàn burúkú? Wọ́n ní wo ló jíṣẹ́ fún ọ tó ní kó forí ẹ̀ pamọ́ kó má bàa kú? Ẹni tọ́lọ́run ò pamọ́, ta ló lè pamọ́? Who told you? Ta ń sọ fún ẹ? Now, number 3 question. So o gbọ́dọ̀ lè dáhùn ẹni tó sọ fún ọ. Mo máa ń sọ fún àwọn èèyàn kó tó believe information. Censor the information to your informant. Who is he? Who is he?
ńbo ló dúró síwájú Olúwa tó máa jíṣẹ́ fún ọ? Ńbo ló wà níwájú Olúwa? Ìhàwó lọ́lọ́run kọ sí, who told you? Number 3, have you eaten what I said you should not eat? Question number 3 nìyẹn. Ṣé o ti jẹun tọ́lọ́run ò fẹ́ kó o jẹ? Ṣé o ti mu níbi tí Ọlọ́run ò fẹ́ kó o mu? Rántí 1 Kings chapter 13 náà. Ṣé 13 ni àbí 12? 13 ni. Ọlọ́run sọ fún wòlíì ibi tó gbà wá má gbà bẹ́ẹ̀ o, má jẹ́ ń bẹ́ẹ̀ o. Bíbélì pé wòlíì yẹn parọ́ fún Olóhùn rángẹ́lì pé kó wá jẹun. Ibi tó ti ń jẹun ni dìsẹ́ wòlíì ti fi gégùn pé òní borí délé ọ̀nà ló máa kú sí. Bẹ́ẹ̀ ni, ṣé ohun tọ́lọ́run ní kó o ṣe ló ń ṣe àbí fẹ́ inú ẹ̀? Ṣé ohun tọ́lọ́run fẹ́ kó o ṣe ló ṣe yẹn? Ṣé ẹ mọ̀ pé ńgbà míì ìfẹ́ Ọlọ́run ní Isaiah 53:3 ó ṣe é ṣe kó jẹ́ ìfẹ́ Ọlọ́run ní kó o jìyà kó wà humiliated. Hebrew 11 ó láwọn kan rí ìdánwò ti ẹ̀sín, àwọn kan rí ìdánwò yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ inú ìfẹ́ Ọlọ́run ó ló wu Olúwa láti pa lára, ó fún Olúwa láti jẹ níyà. Bẹ́ẹ̀ ni, ṣé ibi tọ́lọ́run fẹ́ kó wà ló wà àbó ti kú òun bẹ́ẹ̀? Ṣé ibi tọ́lọ́run fẹ́ kó jẹ ló ń jẹ? Ṣé ibi tọ́lọ́run fẹ́ kó máa gbé ló ń gbé? Ṣé ìrìn tọ́lọ́run fẹ́ kó rìn ló ń rìn? Ìlú òyìnbó yẹn ṣé Ọlọ́run fẹ́ kó lọ? O fẹ́ lọ ìlú òyìnbó tipátipá, o fẹ́ jápa. Ṣé ẹ̀rù pé gbàǹ tó jápa lórí ṣe ni? Àwọn kan ti jápa, wọ́n tó ń jápa padà. Bẹ́ẹ̀ ni, somebody did a video only for pure Christians who are coming to European country. Only prepare yourself to lose your salvation if you are not careful. Ó ṣe fídíò ní gbogbo church ló sọ fún jọ sáré kò sẹ́ni tó ráyè church. Èmi gan lọ bẹ̀ wọ́n lè fi pìtàn fún mi. Mo lọ sí ìṣọ́òru, abẹ̀rẹ̀ ìṣọ́òru aago 8, ó dá aago 9 àwọn èèyàn jáde ní church, wọ́n lọ síbi iṣẹ́. Pásítọ̀ tó pè mí sọ ní pásítọ̀ wọ́n lọ nìyẹn aago 10 là ń close ìṣọ́òru o. Prepare for that. Prepare for your Babylon. When you go to Babylon to seek food, prepare. When you go to Egypt to see the green pasture, prepare. Joseph prepared himself in Egypt. There was no tabernacle, there was no temple of God in Egypt, but Joseph could stand. Ṣé wọ́n lè dúró? Ṣé ìgbàgbọ́ tó o gbà ṣó lè gbé ọdún níbi tó fẹ́ lọ yẹn? Máa kíyèsí o. Now, the last question of today. What is this that you have done? Kí ló ṣe ni? Genesis chapter 12 verse 18. Ìbéèrè yẹn jáde sí Abraham. Genesis chapter 12 verse 18. Nígbà tó purọ́ fún Father Abraham ó purọ́ fún Pharaoh lábúrò ní ìyàwó. So Pharaoh called Abraham said, what is this you have done to me? Why did you not tell me that she was your wife? Bẹ́ẹ̀ni, ìrìn àjò yẹn. Why did you say she is my sister? So that I took her for my wife. How then, here is your wife. Take her and go. And Pharaoh gave orders concerning him, and they sent him away with his wife, and all he had. Bẹ́ẹ̀ni, ẹ̀rù ń bà mí, kí wọ́n má bàa pa mí. Yorùbá ti dẹ́rùn sọ pé Pharaoh gbáyàwó tí ìbáṣọ Ọlọ́run tó intervene ibi tọ́rọ̀ ẹ̀ máa wọlé sí nìyẹn. Pharaoh ti múra, ó ti yọ kíní tí kọ́lọ́run tó yọ sí. Bíbélì pé Ọlọ́run fi àrùn kọlù gbogbo ilé ẹ̀. Àwọn tó pa irọ́ fún okó bá wọn. Nísìn, gbogbo èyí tó máa ń sọ̀rọ̀ fún, tẹ́ ẹ̀ bá wádìí kínníkínní, tẹ́ ẹ bá gba ohun tí wọ́n wí gbọ́, tẹ́ ẹ gbé ìgbésẹ̀, ẹjọ́ máa jìyà ní o. Ìyà rẹ̀ ẹjọ́ máa jẹ yín ni. Why did you do this to me? Pharaoh, kí ló ṣe lé fún mi fún? Kí ló ṣe wá parọ́ fún mi? Ó dẹ̀ kó bá mi, ó kó mi sí wàhálà. Ẹjẹ́ àtúwò mi. Genesis 26:10. Genesis 26 verse 10. And Abimelech said, what is this you have done to us? One of the people might easily have laid with your wife, and you will have brought guilt upon us. Bẹ́ẹ̀ni, Isaac náà tún ṣe bẹ́ẹ̀, òun náà tún padì sí mi rọ́. Ìwé mọ́pẹ́ Ọlọ́run fi àrùn kọlù gbogbo ilé Abimelech pátápátá. Tó bá parọ́ fún yàn, ó máa kó bá wọn. Ìdí nìyẹn, be careful láti gbà. Tí n bá sọ nǹkan kan tí ò bá jẹ́ òótọ́, bí mo ṣe máa tú nǹkan yẹn sọ, bẹ́ẹ̀ máa sọ àwọn èèyàn, torí àwọn èèyàn burú. At least gbogbo àwọn tó bá jẹ́ iná kọ̀ọ̀kan, kò sẹ́ni tó máa ń bá mi rìn tí ò ní gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Àwọn èèyàn púpọ̀ ló ń lo tó fi ń bá mi jà o.
wọ́n á ka sọ́wọ́, wọ́n á yí màá kàn máa wòran. So àwọn tó fi kún ọ̀rọ̀ tó yọ fún tó yí ọ̀rọ̀ mi tó gbé fẹ́lòmíràn, ẹjọ́ máa jìyà ẹ̀ ni. Why did you do this to me? Ohun tí wọ́n náà ń ṣe fún èèyàn yẹn, kí ló dé tó ṣe? Ohun tó ṣe fọ́gà ẹ̀, kí ló dé tó ṣe? Ohun tó ṣe fábúrò ẹ̀, ẹnìkan parọ́ mọ́ mi nínú iṣẹ́ ìránṣẹ́ obìnrin ni. Ó pa ẹ̀rọ yẹn táwọn èèyàn bú mi, tán fi mí sí ẹ̀yẹ́, mo láti dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n. Irọ́ ni o, mi ò ní option that to kneel down, prostrate and ẹ má bínú. Mo ní mi ò tí ì mọṣẹ́ Olúwa á ṣe ni. Ìyàwó mi wò mí báyìí, omi dẹ̀ ń dà lójú ẹ̀ wàrà, mo kàn ṣẹ́jú sí pé wọ yàrá, má jẹ́ kán mọ̀ pé òun ké. Irọ́ yẹn ti pọ̀ jù, gbogbo èèyàn hú lé mi lórí, wọ́n bẹ̀ sí ń bú mi. Ó di kọ́kejì, obìnrin padà wá fún restitution, wá bẹ̀ mí. Mo nígbà tó gbé yẹ̀yẹ́ mi síta níwájú gbogbo èèyàn tó wá ní ìsìn, ẹgbọ́n tó wí, ó ní ẹ̀yin ni mo lè parọ́ mọ́ kí n rọ́nà lọ. Tí mi ò bá pa ẹ̀rọ yẹn mọ́ yín, mi ò ní rọ́nà lọ bí tí mo fẹ́ lọ. Mo láwọn tó wá parọ́ fún ní ìsìn, ó ní kàn máa rán, tá ń sọ pé kán máa gbà pásítọ̀ wọn gbọ́. Ẹbí wọn nìyẹn, kán máa rán lé ayé wọn. Ohun tí mo sọ wẹ́rẹ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kú òun chọ́ọ̀chì lérí irọ́ burúkú yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa rántí pé o, kí ló dé tó o ṣe bẹ́ẹ̀ sí àwọn ènìyàn ẹni ẹlẹ́ni innocent lie? You confuse them to believe lie. Ó dẹ̀ dá ìrìn àjò ayé wọn rú. Ṣé o rò pé àkáǹtì yẹn kì í sórí ọ̀rọ̀ ẹ, orí ayé ẹ ló máa wà? Why did you do this to me? 4 questions yẹn ni kó máa bẹ̀rẹ̀. Number 1, ńbo ló wà? Number 2, have you eaten from the fruit I commanded not to eat? Number 3, who told you? Number 4, why did you do this to me? Let me repeat the 4 questions again so that I can fi sọ́kàn. Where are you? Who told you? Have you eaten what I said you shouldn't eat? What is this you have done? Kí ló ṣe ni? Ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin yìí fi sọ́kàn. Bàbá Adésọpẹ́ káàárọ̀. Who told you? Where are you? Have you eaten from the seed I asked you not to eat? Then why did you do this to me? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ sọ́kọ ẹ̀? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ sí ìyàwó ẹ̀? Kí ló dé tó ṣe yìí sí ọ̀rẹ́ rẹ̀? Kí ló dé tó ṣe léyìí sí ọmọ rẹ̀? Kí ló dé tó ṣe léyìí sí bàbá ẹ̀? Kí ló dé tó ṣe léyìí sí ìyá ẹ̀? Kí ló dé tó ṣe léyìí sí chọ́ọ̀chì ẹ̀? Kí ló dé tó ṣe léyìí sí orílẹ̀-èdè ẹ̀? Kí ló dé tó ṣe báyìí sí ìlú ẹ̀? Ohun tó ṣe ni, kí ló dé tó ṣe? These are the 4 questions you need to answer yourself. Tó o bá parọ́ fún èèyàn, lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún, mọ́ bò mọ́lẹ̀, lọ sọ fún pé irọ́ mo pa fún yẹn tí mo sọ̀rọ̀ ẹ fún, kò rí bẹ́ẹ̀ o. Torí pé ìjìyà tó o bá fi ẹni ẹ̀ sí tó gba irọ́ gbọ́, ìwọ náà ò lè bọ́nú ẹ o. Kò lè bọ́nú ẹ o. Ẹni tó pa irọ́ mọ́, ẹ̀jẹ̀ ẹ máa bá ẹjà láéláé. Ẹni tó pa irọ́ fún tó gbé ìgbésẹ̀ lórí lọ́rọ̀ pa, ẹ̀jẹ̀ ẹ máa dà ẹ́ láàmú láéláé. Mo ti sọ ìtàn fún aláìmọye ìgbà, máa repeat ẹ̀fẹ́ tó wà lórí afẹ́fẹ́. Ẹnìkan parọ́ mọ́ ìránṣẹ́ Ọlọ́run kan nílọrin, ó sì fi irọ́ yẹn tú ìjọ mọ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn lórí. Ìránṣẹ́ Ọlọ́run yẹn gbàdúrà títí kò kú ẹyẹ nìkan ní chọ́ọ̀chì yẹn. Ó kù òun nìkan ṣoṣo ń dájọ́ sí nìkan ṣoṣo, àkókò ìṣòun nìkan. Lórí irọ́ yẹn níyàwó ẹ̀ kú sí, lórí irọ́ àwọn ọmọ máa ń dìdàkudà, torí kò sẹ́ni tó gbàgbọ́ pé irọ́ kọ́ ló pa. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, lẹ́yìn tó parọ́ yẹn wá padà fún restitution pé irọ́ tí mo pa mọ́ mo á ṣàtúnṣe ọ̀nà mẹ́sà. Ìyẹn ní jẹ́ ká gbàdúrà. Gbogbo nǹkan ó kú ti bàjẹ́, ṣáà jẹ́ kí n gbàdúrà fún ọkọ Ọlọ́run ó dárí yẹ. Bí tó ti ń gbàdúrà, Ọlọ́run sọ pé kó lọ ra ẹdìyẹ tó bá tóbi jù wá nínú ọjà àkùkọ. Arábìnrin sáré lọ gàràgàrà, ó lọ ra àkùkọ ẹdìyẹ, ó gbé wá. Ọlọ́run ní kó lọ tu ìyẹ́ ara ẹdìyẹ yẹn, kó fọwọ́ ara ẹ̀ tú. Ó tu ìyẹ́ ẹdìyẹ pé kó lọ dá sí gbogbo oríta tó wọ Ìlọrin. Ó lọ gàràgàrà, ó lọ dá sí gbogbo oríta tó wà ní Ìlọrin. Ó padà wá. Ọlọ́run tó sọ pé lẹ́ẹ̀kẹta pé lọ sa àwọn ìyẹ́ ẹdìyẹ yẹn jọ, kó o tó sára ẹdìyẹ yẹn, tó bá ti dúró máa dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́ tìrantìran. Arábìnrin yẹn bá bú sẹ́kún pé kò ṣeé ṣe, wo ìjọ mi tó túká pẹ̀lú irọ́. Tó o bá ti lè wá gbogbo wọn rí, kó o pọ́ dá wọn padà sínú ṣọ́ọ̀ṣì yìí, kí iṣẹ́ ìránṣẹ́ ẹni kó má di òkú
màá dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Máa yẹn jíṣẹ́ fún tán báyìí lójú ẹsẹ̀, máa yẹn dẹ̀ sùn nínú Olúwa. Ó parí. Ó kù bí o máa gbọ́rọ̀ ẹ gbà. Ó fi irọ́ tú ìjọ ká, ó fi irọ́ da nǹkan rú, ó fi irọ́ ba gbogbo nǹkan jẹ́ torí pé o sáàfẹ́ mú dìsáyà ẹ̀ṣẹ̀. O fẹ́ lọ lóyìnbó tipátipá, o sì fẹ́ kó pé kó o má lọ, o kó irọ́ burúkú jọ, o parọ́ fún ìránṣẹ́ Ọlọ́run, ó parọ́ fàgbàlagbà, ó parọ́ fọmọdé. Kí ló ṣe fẹ́ bọ́nú ìyà? O ò lè bọ́nú ẹ̀. Ó dijọ́ tó bá la inú àwọn tó parọ́ fún kó lọ sọ fún wọn wípé irọ́ ló pa, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Wàá kó ìyà yẹn ran àwọn ọmọ, wàá kó ran irọ́ tí Abrahamu pa, irọ́ tí Éfà ti tó panú ọgbà Édẹ́nì, ẹ wo ohun tó kó sí, gbogbo obìnrin ló kó sí wàhálà. Ádámù náà tó gba irọ́ gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀ mú tó kó wa sí àrán dọ̀là lọ́la yìí. Lẹ́yìn ẹ̀ Ádámù náà pa irọ́ ẹyọ kan, ọmọ ẹ̀ pa irọ́ yẹn ló gbé Jósẹ́fù dọ́gba ẹ̀wọ̀n. Jákọ́bù àti ìyá ẹ̀ wọ́n jọ ṣàgàbàǹgebè, wọ́n jọ parọ́. Isaac ń bi Jákọ́bù léèrè, ta nìyẹn? Ó lóun Ésáù ni, Jákọ́bù sì ni. Ìyẹn súnmọ́ mi, jẹ́ ń fọwọ́ pa ọ́. O gbúdọ̀ fàgàbàgebè mú lérí Ọlọ́run ṣẹ ni. Ẹ̀dá mi lóhùn, ọwọ́ lọ́wọ́ Ísọ̀, òun lóhùn Jákọ́bù, ó ṣàtúre fún Ísọ̀ lóhùn ó pàdánù, ó sákòólé, ó dọ̀dọ̀ Lábánì. Lábánì náà tán jẹ. Rákélì ló fẹ́fẹ́ odò níyàwó 4. Ìgbà tó máa irọ́ yẹn náà ló gbé Joseph dé Egypt, wọ́n tó parọ́ 30 years fún pé Joseph ti kú. Ìgbà tí Joseph ṣàbọ̀ nínú, wọ́n tó fi rán Joseph náà lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ wo gbogbo ṣe jẹ́ ìyà àìṣòdodo. Ìgbà tó ń dé Egypt tán, Pharaoh ń bi Jacob lórí ní, how old are you? Ó ní, I am 130 years old. Hard years. Irọ́ tó fi gba ìbùkún, ó jìyà fún 130 years. Gbogbo Ísírẹ́lì irọ́ gbé wọn dé Egypt. Kí ló ṣẹlẹ̀ o? Gbogbo wọn lo 400 ọdún nínú ìpọ́njú yẹn. Wọ́n fi iṣẹ́ wọn pọ́n wọn lójú. Tìṣẹ́ tìyà náà fi kúrò ní Egypt. Wọ́n gba wúrà àti fàdákà, òun ló kó bá wọn. Exodus 32. Bẹ́ẹ̀ ni, ó kó bá wọn 3,000 ló kú lágìjù. Lẹ́yìn gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, Joshua àti Kélébù nìkan oṣù ló borí délé, agìjù ni wọ́n kú sí. Gbogbo nǹkan wọ̀nyí yẹ kó jẹ́kọ̀ọ́ fún wa. Tọ́lọ́run bá pọ̀ bí ìránṣẹ́ ọlọ́mọ́fẹ́rọ́ àti àìṣòdo pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ ẹ̀. Gbogbo yẹn ló máa ń gbọ́ pé gbókayọ nìkan wájú mi, wọ́n máa kọ́ wọn, wọ́n máa wàásù rere. I'm not about crowd. I'm about life who change. I'm not about your pocket. I'm about your soul. Má fi rọ́kún ṣe Olúwa, má fèké kún, má fa ìṣòdo kún ìrìn àjò torí kò lè lówó lọ́wọ́. Àìsàn ó gba tiẹ̀, ẹ̀gún ó gba tiẹ̀. Ẹ jẹ́ ká fi ìbéèrè 4 yẹn sọ́kàn. Níbo ló wà? Ṣé ibi tọ́lọ́run fẹ́ kó wà ló wà yẹn? Number 2, ṣé o ti ṣe ohun tí Ọlọ́run ò fẹ́ kó o ṣe? Ṣé o ti tọ́lọ́run pàṣẹ fún ọ? Ṣé òun ló ṣe àbí opposite? Number 3, kí ni number 3 náà? Jẹ́ n tó rán wa létí kí n parí ẹ̀. Number 3, ta ló sọ fún ọ? Okay, number 2 ni ta ló sọ fún ọ? Who told you? Number 3, ẹni tó ta ló sọ fún ẹ? N tó gbégbèsè lé lórí ẹ, ta ni onítọ̀hún? Who is that person? Ta ni gangan? Kí ló ṣe jẹ́ sí ọ? Wòlíì a máa parọ́, ìránṣẹ́ Ọlọ́run a máa ṣèké, wọ́n a máa ṣàgàbàǹgebè. Nátánì wòlíì oníkí Dáfídì ó lọ kọ́lé, Ọlọ́run ní rárá mọ́ kọ́. Ọlọ́run counter tí Nátánì wòlíì Ọlọ́run sọ. God can counter the prophetic utterances. Sure, wòlíì Ọlọ́run ni o, ṣùgbọ́n kíyèsí tó sọ yẹn Ọlọ́run ò rán. Ayé ló sọ pé wòlíì níláárí, wòlíì ló sọ gbọ́dọ̀ mi ò lè já sófo. Kìnní kan ló sọ gbọ́dọ̀ mi ò lè nítòsí. Kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Ta ló sọ fún ohun tó ṣe yẹn? Ẹlòmíà lóhun ènìyàn ohun Ọlọ́run ni. Ó ti gbàgbé Acts of Apostles chapter 8 tí kí lórúkọ ọkùnrin yẹn? Ṣé Hẹ́rọ́dù àbí kí lórúkọ ẹ̀? Tó gbóhùn sókè, Hẹ́rọ́dù, wọ́n ló sọ̀rọ̀, wọ́n ní wọ́n ní Ọlọ́run ló sọ̀rọ̀ yìí, Ọlọ́run sì gbà ń kó. Ohun èèyàn lóhun Ọlọ́run, ó ní ọba yẹn ní ìdí ń jẹ́ pa sí. Ohun èèyàn wo lóhun Ọlọ́run? Ohun ẹ̀tàn pọ̀ lẹ́nu èèyàn. Ohun ẹ̀tàn, ohun irọ́, ohun èké ó pọ̀. Ta ló sọ fún ọ?
Who is the source of your information? Then finally, finally today, what is the you have done? Kí ló ń tó ṣe yẹn? Àdúrà wa gbà. Ìbéèrè mẹ́rin ta yẹ̀wò lónìí nìyẹn àti ìdáhùn ẹ̀ nínú ìwé mímọ́ nípa oore ọ̀fẹ́ Kristi. Àárọ̀ Sátidé tó ń bọ̀ àátùwá ó pẹ́ wá lénìí. God bless you. Ẹ̀já gbàdúrà orúkọ Jésù. Bàbá olóore gbọpẹ́ gba yín adúpẹ́ àtàárọ̀ yìí Olúwa ó ṣe ẹ̀mọ́ ṣe gba yín gbọpẹ́ wa. Ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin má jà jẹ̀bi ẹ̀. Ẹ̀mọ́ ṣàánú wa má jà jẹ̀bi ẹ̀. Ọlọ́run ṣàánú má jà jẹ̀bi ẹ̀. Olódùmarè ṣàánú má jà jẹ̀bi ẹ̀. Kọ́ wa nígbà tí èèyàn bá ń sọ̀rọ̀ fún wa kọ́ wa ní ìdáhùn. Fi ìdáhùn ọ̀rọ̀ rẹ sí wa lẹ́nu. Má jà fi wọ́jú ẹ̀ lẹ̀. Má jà fi ìwàláàyè Ọlọ́run lé orí ọ̀fẹ́ rẹ má jẹ́ kúrò láyé wa àánú ẹ. Ibi tá a bá lọ tí orí ọ̀fẹ́ àtàánú ò ní tọ̀ wá lẹ́yìn. Olúwa má jà lọ bẹ̀. N tó fẹ́ ká jẹ má jà jẹ. Aṣọ tó fẹ́ wọ̀ má jà wọ̀. Ìrìn tó fẹ́ ká rìn má jà rìn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. A ṣàṣeyọrí o. A sì dúpẹ́. Bẹ́ẹ̀ ni kó rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tẹ́ bá ní ìbéèrè ẹ fi sí comment box, ẹ fi sí WhatsApp, ẹ fi sí Facebook. Àdúrà wa gbà o till I come your way again. God bless you in Jesus' name. Ó dàbọ̀.